System. Something must be wrong with that system. Where elections are inconclusive in some places, is it the transportation of material? Is it the security? Is it the political parties themselves? We must use this next 4 years to look at the whole thing and the overhaul. This is why some of us are not happy that after Jenga we have to ask another person and leave INEC. It's beginning again. Jenga should have been left to continue to right all the wrongs. I do hope that this time around, this same man will be allowed to right the wrong, except where he's found to have done grievous things, which is unpardonable. So this is what we have said. And also we have looked at the state of our roads. Thank God for Ajimobi. He's done a lot, amongst other things, in IBADAN. And he's going to do it, and we thank God for that. But when it comes to Lagos IBADAN Expressway, we must ask government, what is wrong there? What is the devil there that cannot be conquered? Why is it that government finds it difficult to call the contractors to order, to speedy the work there, that people spend 5 hours, 10 hours, a whole day on that road? It's a shame unto our country, it's a shame to our nation that this road, still up till now, we cannot be able to remedy or to do what we should do in order that movement will be eased for all citizenry. We have also talked about governance in this land. If a governor will rule for 4 years and 8 years and he has not been able to raise the bar of governance, something is wrong. The citizenry should be able to talk with their votes and make a change where necessary. So these are the things we have said. Food security. God has blessed us with vast, fertile land, except if we want to deceive ourselves. We should be exporting food, not importing it. And this is why we call on every Nigerian to go back to farm. At your backyard, within your compound, farm vegetable, farm something little, and it will contribute a great deal to food sufficiency in our nation. And we'll be able to export food in great quantity. Nigeria has vast, fertile land in the east, in the west, in the north, name it. I see no reason why we should not be exporting food in larger quantities. Every Nigerian should take it as their hobby to plant however little it may be. Even for family consumption, it will go a long way in reducing the lack of food in this nation. So, Yoruba, sir, never ask for... I'm going to ask for... I'm going to ask for... Ìpàpọ̀ ti Dáúsìs Ìbàdàn lọ́dún yìí ní ìjọ St. Anne's. A dúpẹ́ lọ́rùn fún ìmúrasílẹ̀ wọn, wọ́n ṣe wìlúwìlú méje yàyà mẹ́fà. Oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé yóò mú ìjọsìn rọrùn fọmọ ọlẹ́yìn Kristi níhìn láti rí ìjọ St. Anne's. Wọ́n náwó, wọ́n nọra, wọ́n ná agbára, wọ́n ná gbogbo fọlọ́run lókè ọ̀run.
nínú ọ̀rọ̀ tá a bá ìjọsìn àti orílẹ̀-èdè òun náà ni ọ̀rọ̀ nípa ìdìbò wa lórílẹ̀-èdè ó ṣe ni láàánú pé títí dìsìn àti ìmọ̀ba ṣe ń ṣe dáadáa títí sí ìsìn inec wa ò sì gbẹ́kẹ̀lé títí dìsìn gan lára àwọn èèyàn ń fowó ra ìbò títí tẹni bá tán bá fowó ra ìbò nígbà téèyàn bá débẹ̀ ó di dandan kó jẹ́ kó wo tiẹ̀ ní kọ̀ọ̀kan kó sapọ̀ àsìkò tó fún wa láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó yẹ kóró fún gbogbo nàìjíríà láti mú ohun tó yẹ ká ṣe àti ohun tó tọ́ àti ohun tó yẹ nítorí pé bó bá tiẹ̀ ṣe ṣe àgbò àti ìjẹ̀gá wà ń bẹ̀ ó lóore ọ̀fẹ́ láti ṣe àwọn nǹkan tó dára ìbádára kájá nípa ìbílẹ̀ bó tẹ̀síwájú ṣe àtúnṣe ṣùgbọ́n àti gbé lómìí wá ó ṣe ṣe bó ti dápá tó ń pètè pò láti gbélé iná kúrò gbogbo ilé ò lè ṣe wá láǹfààní a sọ̀rọ̀ sí orílẹ̀-èdè nípa ọ̀rọ̀ ètò oúnjẹ a ní láti padà sóko ìbàjẹ́ dókítà ní ìbàjẹ́ àwòsàn a ní láti padà sóko lẹ́ǹkúlélé wa nínú ilé wa látàkó yóò ṣèrànlọ́wọ́ fún orílẹ̀-èdè wa a sọ̀rọ̀ nípa àwọn ọ̀nà wa tó ti di kó ti di nǹkan bànújẹ́ àkọ́kọ́ ká dúpẹ́ lọ́wọ́ ajímọ̀bí fún gbogbo àwọn ọ̀nà tó ṣe nípa àtúnpẹ́ agbóríyìn fún nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe òṣèlé dáadáa ṣùgbọ́n a bá kíyèsí gbogbo àtàrin ọ̀nà ìbàdàn sẹ́kọ̀ọ́ nǹkan ìbànújẹ́ gbà ni ó ṣe ni láàánú kó dàbí pé ìjọba wa agbára wọn ká àwọn kọ̀ǹtrákítọ̀ tán gbéṣẹ́ fún bó ti wù wọ́n náà ti ṣe náà tó kú tí ò bá jẹ́ bẹ́ẹ̀ láti yọ ọdún ká má ti lè parí ọ̀nà yẹn kí iná ọmọ nàìjíríà kó má lè rìn pẹ̀lú ìrọ̀rùn ẹlòmíì ṣe wákàtí márùn ẹlòmíì ti wákàtí mẹ́rin èmi tìkárá mi ti ṣe wákàtí márùn lọ́jọ́ kan lórí ọ̀nà yẹn ó jẹ́ tó ba nínú jẹ́ ìjọba gbọ́dọ̀ dìde kan mójútó eléyìí àti àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé kò yẹ ká máa jìyà rẹ̀ wo ètò ọ̀rọ̀ iná lórílẹ̀-èdè tó ń bànújẹ́ ni a lè múná lọ tó ẹ̀mẹsàn án lọ́jọ́ kan jẹnẹrétọ̀ gan agbára ẹ̀ ká mọ́ àbí àwọn aṣíwájú wa kan bá dá sí ọ̀rọ̀ yìí orílẹ̀-èdè ti ń di ohun tó jẹ́ pé ó ń bani lọ́kàn jẹ́ àwọn oníṣẹ́ owó wọn ò lè ṣiṣẹ́ owó gẹ́gẹ́ bó ti dára àti bó ti tọ́ bí ti tẹ́lẹ̀ jẹnẹrétọ̀ gan ò ṣeé lò mọ́ sí torí dísù náà lá kúdà sí abẹ́ ìjọba láti mójútó eléyìí àti àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn arábìnrin wa lẹ́à títí dèní àti ìsọ̀lẹ̀ ó ń bànújẹ́ leléyìí pé a ìjọba jagunjagun wọ́n lè jà kán gba ọ̀pọ̀lọpọ̀ là ṣùgbọ́n nìkan ṣoṣo yìí a lè gbà kí ló ṣe nítorí ẹ̀sìn tó ń ṣe ni àbí nítorí kíni ìyá ń jẹun ìgbónà ní nàìjíríà pẹ̀lú gbogbo tá a ní tó pọ̀ jáǹtìrẹ síbẹ̀síbẹ̀ ìyá ń jẹun ìgbónà síbẹ̀síbẹ̀ àwọn ọ̀dọ́ wa wọn ò ríṣẹ́ kí ló dé gbogbo ìlérí tán ṣe fún wa lọ́dún mẹ́rin tó kọjá àmú kankan ṣe lọ́dún ìta tó ń ṣe sí níbẹ̀ ẹ̀jẹ̀ ká mú ìlérí náà ṣe nígbà tó bá sún àwọn ènìyàn tẹ́ bá sún ọkàn ògiri wọn padà wọn kọjú sí yín ni má jẹ́ kélé ìṣẹ̀lẹ̀ lórílẹ̀ wa tó bá ṣẹlẹ̀ táwọn onígbẹ̀ẹ́sì ń pè ní revolution tó máa burú jáì ni ó ti ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè nígbà tó bá sún wọn wọn kọjú sí ìjọba ni wọn láwọn ò fẹ́ jọba mọ́ wọn láwọn àwọn ń ṣàtúnṣe wọn fẹ́ bí wọn ẹ̀jẹ̀ ká gbìyànjú ká ṣàtúnṣe ibi tó tọ́ àti nígbà tó yẹ wọn yóò ràn wọn lọ́wọ́ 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 lọ́wọ́